gbọ́n ṣẹlẹ̀ àdìtàn wọn a máa gbáyé àrọ́bá àrọ́bá ní bàbá àtàn ìṣẹ̀dálẹ̀ ará iwájú ẹ̀ súré èrò ẹ̀yìn ẹ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ òjò mọ́dé ẹ̀ wá gbẹmí ẹ̀kọ́ lórùlé akọni obìnrin ọlọ́gbọ́n lórí bí aṣarun abiwe nínú bí ẹyẹ afàkàṣù èdè bọ́ni yó ọ̀jìnì ṣèdè pèdè mèdèrọ èdè bíi láàdì Bùkọ́lá Adélékè alákàṣù èdè lórí ètò ìṣẹ̀dálẹ̀ níbi tí ó ti máa pàbí ìyàbìdún onírúurú iṣẹ́ ìwádìí lórí àwọn àkòrí bíi àwọn nǹkan ìbílẹ̀ Yorùbá ìtàn ìbílẹ̀ Yorùbá àwọn akọni Yorùbá àwọn ọdún ìbílẹ̀ Yorùbá àkàmẹ́nu làwọn àkóónú tí lákàtàbú ètò ìṣẹ̀dálẹ̀ ó máa fìwó rẹ̀ kọ́ ètò ìṣẹ̀dálẹ̀. mo kí yín káàbọ̀ padà sí abala kejì ohun tí à ń gbé yẹ̀wò lórí ọ̀nà tí àwọn àgbà Yorùbá tí wọ́n gbà dènà ìwà ìfipábánilòpọ̀. Olúwabùkọ́lá Adélékè náà lórúkọ mi alákàsù èdè mo mọ gbedé bí bàbàbà mo gbedé bí bìbìbì mo gbedé lìkìtìlìkìtì fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo tí ẹ ti láǹfààní láti máa wò mí. A ti mẹ́nuba tẹ́ṣọ̀ nínú abala àkọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì yìí ohun kejì tí àwọn àgbà máa ń ṣàmúlò láti fi dáàbò bo ọmọbìnrin wọn lọ́wọ́ àwọn ìkà tí fipá jani lólè ara kiri òun náà ni mágùn. Mágùn yìí púpọ̀ èèyàn ló ti gbọ́ àmọ́ oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà ṣe é. Gẹ́gẹ́ bí àbájáde ìwádìí a gbọ́ wípé onírúurú ọ̀nà ni wọ́n lè gbà ṣe lé obìnrin ní mágùn, àmọ́ ọ̀nà mẹ́ta tí ó gbajúgbajà jùlọ òun náà ni onígbẹ́rẹ́, onídàkọjá àti onílẹ̀kẹ̀. Onígbẹ́rẹ́ yìí wọ́n á sí gbẹ́rẹ́ sí ibi ìbàdí ọmọbìnrin ọ̀hún. Bí ọkùnrin ìmíì wọ́n á sì sí ibi ìbàdí, ìmíì wọ́n á sì sí ojú ara gan, tó jẹ́ wípé bí ọkùnrin ọ̀hún bá ti lè gùn kò gùn míì mọ́ ń ti ẹ̀nu ó gùn pin. Ìmíì sì máa ń wà tó jẹ́ wípé onílẹ̀kẹ̀ yìí wọ́n á sì mọ́ ó ti ní bí wọ́n ṣe máa ń pèlò rẹ̀, wọ́n á sì mọ́ ara ìlẹ̀kẹ̀ tí obìnrin ọ̀hún ó fi sí ibi ìbàdí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta onídàkọjá, àmọ́ onídàkọjá yìí gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lọ́pọ̀ ìgbà ọkùnrin ọkọ ló máa ń sábà lè síyàwó ẹ̀ lára, bóyá ọkọ tí ó ń wò wípé ìyàwó òun ìrìn rẹ̀ ò mọ́, tàbí tó wò pé ọ̀nà ibi tí ń lọ yìí ojú ọ̀nà òun ò dáa, ó ṣeé ṣe kí a rí ẹni tí yóò fẹ́ tasẹ̀ àgẹ̀rẹ̀ dọ́dọ̀ ìyàwó òun gbà tóun fún rẹ̀ mọ̀ wípé ìyàwó òun wọjú. Ó ní wọ́n máa ń lé eléyìí oní ìsísójú ara àti oní ìsísójú ara yìí gan lọ́pọ̀ ìgbà obìnrin míì ló máa ń fẹ́ ṣe mọ̀ wípé kò sí bí wọ́n ṣe sí nǹkan sójú ara èèyàn tẹ́ni tí wọ́n sin sí òní mọ̀, àfi tó bá ṣe wípé wọ́n pa wọ́dà fún tọkùn gan fúnra rẹ̀ lójú ní oorun. Bí wọ́n bá ti wá sí èyíkéyìí nínú ọ̀nà tí wọ́n gbà lé obìnrin ní mágùn yìí, yálà ní alásomọ́dì bí ìlẹ̀kẹ̀, onísínsín tàbí aládàkọjá, kókó ni wípé ọkùnrin tí ó bá ti bá rú obìnrin yìí láṣepọ̀ pínpín tiẹ̀ dénú. Onírúurú ọ̀nà sì ni wọ́n máa ń gbà kú. Ọ̀nà tí wọ́n bá gbà kú yìí ni àwọn èèyàn fi máa ń mọ̀ wípé lágbájá lu mọ́gùn ni. Kì í ṣe wípé bóyá yóò kàn délé ṣe àwọn ẹni tó bá sùn tó jí, ẹni tó kú nìkan ló mọ irú ikú tó pa, bí ó lọ́la rí nǹkan ni o, bóyá wọ́n pè pa ni o. Àmọ́ ní ti ẹni tí ó bá lu mọ́gùn yìí, ìmí alákùkọ ni tó jẹ́ wípé yóò kàn mọ́ sọ kàtàkàtà, ibi tí bá ti ń sọ kàtàkàtà níta ó sì ṣe bí kóhùn ó kọ kíkọ tó bá kọ báyìí ó di bẹ́ẹ̀ ni bá ń jọ ní fẹ́lẹ́yìn òun. Ẹlòmíì sì wà tó jẹ́ wípé olómi ni,
wọ́n gbàgbọ́ wípé ohun gan ló fà á tí àwọn àgbà Yorùbá ṣe máa ń fi bú ọmọ wípé omi làlẹ́ yàrá ó mu kú. Olómi yìí wọ́n ní ọkùnrin tí ó bá ti lù ú omi ni ó mọ̀ béèrè. Bó bá mu àgbá omi 6 tán ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ omi mímu ni. Ibi tó bá ti wá mu omi yìí dé tí wọn ò bá ti fún un lómi mọ́, tó bá fi lè di wípé ó dá itọ́ ara rẹ̀ mì, ìpàdé dojú àlá fúru eléyìí ọ̀nà. Oríṣi míì wá lolókìtì. Olókìtì bí ayọ̀ kà máa rojọ́ yá ó sọ bí kóhùn ó tàkìtì bí ọ̀bọ. Bó bá tàkíní tí ò bá rẹ́ni mú tó bá fi lè tá pé 3 àtàrọ̀run ni o. Òun náà ṣe máa ń sọ wípé àtàrọ̀run lòkìtì ẹni ó lé múlu mágùn. Torí bó bá yẹ tàkíní tó tàkejì àwọn tí wọ́n bá jẹ́ àgbà ń bẹ̀ tí wọ́n ti mọ̀túmọ̀ ọ̀rọ̀ wọ́n á tètè máa dù ú. Gbogbo bí wọ́n bá sì ṣe ń dù ìlò náà mọ̀ nàwàtì torí kinní òun ti wọ̀ lára. A máa gùn bí ìgbà tí ẹ̀gùn òrìṣà bá gún yàn ni ó ṣe máa dúra pé kó ṣàjẹ́ kóun ta ni. Àmọ́ àwọn tí wọ́n bá ti mọ ìtumọ̀ nǹkan tí ó ń ṣe wọ́n á máa gbìyànjú láti fà á kí títí tí wọ́n fi wá wá ẹni tí ó bá lè bá a ṣe ẹ̀rọ mágùn tó lé. Ṣùgbọ́n bí ò bá sí níbi tí àwọn èèyàn tí wọ́n mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣe tí wọ́n wà, tó bá ti tó bá ti tẹ̀lé ẹ̀kẹta báyìí ó tàtà mọ́nu. Ìṣẹ̀dálẹ̀ dòdò nídò. Àti tẹ́ṣọ́ta ti mẹ́nubà àti mágùn yìí, olórí tí wọ́n fi ṣe àkọ́kọ́ ni láti dènà ìfipábánilòpọ̀. Ẹlẹ́ẹ̀kejì ní ti mágùn alálèélẹ̀ yìí lọ́pọ̀ ìgbà ọkùnrin tí kò bá ní ìgbàgbọ́ nínú ìyàwó ẹ̀ ló máa ń sábà lé sí i pé kí ẹni tó bá yàn ìyàwó òun lọ́rẹ̀ẹ́ ìkọ̀kọ̀ kí ẹni bẹ́ẹ̀ ò lè kó lu mágùn kó sọdá sọ́run tiẹ̀ kó ku òun àti ìyàwó òun. Àmọ́ gbogbo àwọn kinní náà lọ́pọ̀ ìgbà obìnrin tí mágùn bá wà lára ẹ̀ tí ò bá mọ̀ ó ní gbèdéke iye ọjọ́ tó lè pẹ́ mọ́ lára obìnrin. Tí obìnrin ọ̀hún ò bá mọ̀ rẹ́ tí kinní òun bá pẹ́ lára rẹ̀ lọ́pọ̀ ìgbà wọn ló máa ń parú obìnrin bẹ́ẹ̀ gan. Ó túmọ̀ sí wípé bí wọ́n ṣe ń ṣe náà ni wọ́n tún nílò láti máa kíyèsí àwọn obìnrin tí wọ́n ṣe sí lára. Tẹ́ṣọ̀ ń tiẹ̀ kò sí nǹkan kan tí ó ṣọmọ obìnrin tó bá wà lára rẹ̀, ṣùgbọ́n mágùn tí ó bá pẹ́ lára obìnrin ó máa ń fa àkóbá fún irú ọmọ obìnrin bẹ́ẹ̀. Àmọ́ kókó tí àwa fẹ́ kí ẹ mọ̀ tí a ṣe ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ètò ìṣẹ̀dálẹ̀ ni wípé kí ẹ lè mọ̀ pé nígbà tí ọ̀làjú ń dé tí àwọn àgbà rí wípé ọ̀làjú ti ń jẹ́ kí àwọn èèyàn máa ṣe ohun àìtọ́, àwọn náà ṣiṣẹ́ sí i. Wọ́n sì ṣe àgbéjáde àwọn nǹkan tí a máa mú kí ìwà burúkú yìí kó máa bá àwọn ọkùnrin gan lẹ́rù láti ṣe. Àmọ́ nígbà tí ayé ti yí padà, tílù ti yí, tọ́làjú ti dé, tí a ò ka gbogbo nǹkan sí, kò wá sí ìbẹ̀rù mọ́. Torí ọkùnrin tó fẹ́ fipá báyàn lòpọ̀ gan ti mọ̀ wípé kò sí nǹkan kan tó fẹ́ wà lára ọmọbìnrin náà. Yàtọ̀ sí pé wọ́n ní ìfọkànbalẹ̀ pé kò sí nǹkan kan tó fẹ́ wà lára ọmọbìnrin náà, wọ́n tún máa ń ní ìfọkànbalẹ̀ wípé bí owó bá ti wà, ihun tówó bá ṣe tì ilẹ̀ ni ó gbé. Ìfọkànbalẹ̀ wípé ihun tówó bá ṣe tì ilẹ̀ ni ó gbé yìí gan, ó tún wà lára nǹkan tí ó ń jẹ́ kí ìwà burúkú yìí kó máa tàn kálẹ̀ láwùjọ wa. Tí wọ́n ń pè báwọn bá ti ṣe tán, bí àwọn bá ti fi owó dulẹ̀ níbi tó yẹ, òfin ó rọra yẹ àwọn sílẹ̀, yóò wá tó kojú ẹlòmíì. Gbogbo àwọn nǹkan yìí ó ń ṣe àkóbá fún àwùjọ wa. Gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá àtàtà, ó sì yẹ ká mọ̀ wípé nígbà tí kinní yìí dé, kí ni ọgbọ́n tí àwọn àgbà dá. Ìdí sì rèé tí a ṣe gbé ètò yìí jáde láti jẹ́ ká mọ̀ wípé nígbà tí ìwà ìfipábánilòpọ̀ dé, àwọn àgbà náà dọ́gbọ́n sí i tí ọgbọ́n wọn náà sì ṣiṣẹ́ kó tó di wípé ọ̀làjú tó wá dé tó jẹ́ pé èèyàn díẹ̀ gan ló mọ̀ nípa àwọn nǹkan ọ̀hún.
débi pé wọn ò tiẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń lò ó. pẹ̀lú eléyìí láàbùṣẹ́nu ní dédé síbí ní àsìkò yìí. Ìpàdé wa tún di ní ọjọ́ míì, ọjọ́ ire, nínú ayọ̀ àti àlàáfíà láṣẹ Elédùmarè. Èmi ẹmọlẹ́mi ò ní bá wọn lọ ìlú ẹja tó lọ tí ò dé sálẹ̀ omi. Olúwabùkọ́lá mi ò ní bá wọn lọ ìlú ọ̀kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sálẹ̀ odò. Èmi ni màá lọ, ẹ̀yin náà ni màá tún bá pàdé tó bá tún di ọjọ́ míì tí a bá tún pàdé lórí àkọ́tún ètò wa, ètò yín ìṣẹ̀dálẹ̀. Ire lójú owó rí, ire ni gbogbo wa máa rí láṣẹ Èdùmàrè.